Ẹ̀yin èèyàn lé, èwo lẹ ṣe iṣẹ́ wa. I am greeting you according to the time where you are. Thank you for joining my channel. Ṣé mo dúpẹ́ o. Ẹ̀yin èèyàn lé, a ní ká tún mú gist ti tèní wá fún yín ni o. Ọlọ́run Elédùmarè á bá mi bù sí àpò yín o. Gbogbo nǹkan tẹ́ ń fẹ́ lọ́lọ́run Elédùmarè á ṣe fún yín o. Ní agbára Ọlọ́run. Mo appreciate yín o, mo rọ́wọ́ yín o. God Almighty will bless you. Yeah, gist tèní. Wọ́n ní Kabiyesi sọ pé ó yẹ kí inú Ashley máa dùn pé àwọn fẹ́ Ashley ni. Wọ́n ní nítorí pé Ashley ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ pé Kabiyesi ń lo gbogbo àwọn obìnrin yìí láti fẹ́ wọn nítorí nǹkan tí wọ́n ń gain ní ọwọ́ àwọn obìnrin yìí ni. Pé kì í ṣe pé torí wọ́n love àwọn obìnrin. Pé wọ́n ń lò wọ́n nítorí nǹkan tí wọ́n máa gain ní ọwọ́ àwọn obìnrin yìí. Pé nítorí owó ni Kabiyesi ṣe ń fẹ́ gbogbo àwọn obìnrin yìí. Wọ́n ní nígbà tó dẹ̀ sọ tán, wọ́n ní Kabiyesi sọ fún un wípé ó yẹ kí inú ẹ̀ máa dùn wípé àwọn fẹ́ ni. Pé ṣé nítorí olókun táwọn lọ gbé wá nínú fi ń bì pé kó múra sí kó máa bínú ẹ̀ o. Kabiyesi ní ọba ni àwọn ba lórí ohun gbogbo ni. Nǹkan tí a allegedly gbọ́ la wá sọ fún yín o, ẹ̀yin ará ilé. Ashley jáde ó sọ̀rọ̀ ó ní Kabiyesi pé nítorí pé bó ṣe put ẹ̀ ní pé personal gain tí Kabiyesi ń gain ní àti ọ̀dọ̀ gbogbo àwọn obìnrin yìí. Ó ní nítorí ẹ̀ ní Kabiyesi ṣe ń fẹ́ wọn. Ó ní kì í ṣe pé Kabiyesi ní natural love fún wọn. Ó ní bí Kabiyesi ṣe betray Queen Naomi náà nìyẹn pẹ̀lú bí Queen Naomi ṣe love Kabiyesi tó. Ó ní Kabiyesi máa treat Queen Naomi. Wọ́n ní wọ́n treat Queen Naomi so bad. Ẹ̀yin náà kọ́ la bá ń di ẹ. Ẹ̀yin èèyàn lé. Ọ̀rọ̀ la gbọ́ yẹn o, gist tèní nìyẹn ọ̀rọ̀ lẹ gbọ́ yẹn o. Nǹkan tí a gbọ́ la sọ o, mi ò bá Kabiyesi gbé palace o. Ẹ jẹ́ ká jọ gbọ́ yòókù. Ọ̀rọ̀ tí a gbọ́ tí Ashley allegedly sọ ni. Allege ni gbogbo ọ̀rọ̀ yìí o. Bí Kabiyesi ṣe gbọ́ statement yẹn báyìí tó ní pé nítorí personal gain làwọn fi ń fẹ́ gbogbo àwọn olórí. Wọ́n ní Kabiyesi dá padà fún ni. Pé inú ẹ̀ ó yẹ kí inú ẹ̀ máa dùn nípa àwọn fẹ́. Pé ó yẹ kí inú ẹ̀ máa dùn ni wípé àwọn fẹ́. Pé látìgbà táwọn ti fẹ́ ni àwọn èèyàn ti mọ̀ wípé ṣé àwọn èèyàn mọ̀ tẹ́lẹ̀ ni. Ṣé ẹ mọ̀ pé nítorí olókun yìí ni Ashley ṣe ń bínú? Ẹ rántí pé Kabiyesi lọ gbé olókun wá, mo ṣe fídíò yẹn lánàá. Wọ́n lọ gbé olókun wá pé kán wá pray fún Elizabeth àti Queen Temitope àti Tobi. Wọ́n ní bí inú ṣe bẹ̀rẹ̀ sí bí Ashley nìyẹn pé ṣe bí òun ló máa ń pray fún àwọn olórí àti gbogbo àwọn tó wà nínú palace. Kí ló dé tí Kabiyesi lọ gbé ẹlòmíì wá? Kabiyesi dẹ̀ dá lóhùn pé látọjọ́ tó ti ń pray kí la rí kí ni kókó. Àtọjọ́ tó ti ń gbé tútù kí ni kókó. Wọ́n ní nǹkan tí Kabiyesi sọ fún un nìyẹn o. Ẹ mọ̀ pé mi ò bá wọn gbé palace, nǹkan tá a gbọ́ la sọ o. Wọ́n náà ní kí ni kókó. Pé látìgbà tó ti ń gbé tútù ṣé ìwọ gan lóyún. Wọ́n ní Kabiyesi ní pé nǹkan táwọn fẹ́ ṣe làwọn fẹ́ ṣe. Ó bá àwọn bá lórí ohun gbogbo ni. Ìwọ kọ́ ló máa kọ́ mi ní nǹkan tí màá ṣe. Ìwọ kọ́ ló máa sọ nǹkan tí màá ṣe fún mi. Wọ́n ní bí Ashley ṣe bẹ̀rẹ̀ sí lérí nìyẹn pé Kabiyesi máa pay fún nǹkan tán ṣe. Pé wọ́n máa pay fún nǹkan tán ṣe. Wọ́n ní bí ó ṣe bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nìyẹn. Pé so many times ni Kabiyesi ti máa ń tẹ ojú mọ́lẹ̀. Látọjọ́ tó ti ń ṣe sacrifice ní palace. Ó ṣe wá jẹ́sìn lòun ò mọ̀ ṣe mọ́. Ṣé nítorí Elizabeth tí Kabiyesi ṣẹ̀ṣẹ̀ fẹ́ ni? Òun dẹ̀ mọ̀ pé nǹkan tó ń gbà lọ́wọ́ Elizabeth náà fi fẹ́ Elizabeth. Òun mọ̀ pé nítorí Elizabeth lówó ni Kabiyesi ṣe rán kókó mọ́ Elizabeth.
Ipe kí ló dé tó jẹ́ pé òun ò wá mọ̀ ṣe mọ́ níwájú Kábíyèsí, tí Kábíyèsí wá bẹ̀rẹ̀ sí í ṣe bó ṣe wù wọ́n sóhun. Wọ́n ló bínú gan-an, wọ́n ló ń sunkún ni o, bó ṣe ń sọ̀rọ̀ ló ń sunkún. Ẹ̀yin èèyàn lé, ẹ̀rí pọ̀rọ̀ yìí lágbára. Wọ́n ní látọjọ́ tóun ti ń gbé tutù, tóun ti ń ṣe sacrifice, ó ṣe jẹ́sìn lóhun ò mọ̀ ṣe mọ́. Kábíyèsí wá lọ gbé ẹni tó lóyìn rank wá, tó lóyìn rank sóhun. Wọ́n gbé wọnú palace kó máa ṣàdúrà. Tóun ìyá dẹ̀ wà ń bẹ̀, ìyá tóun wà ń bẹ̀. Wọ́n wá abandon, wọ́n wá lọ gbẹ́lòmíì wá. Ó ní Kábíyèsí máa pay fún nǹkan tó ń ṣe. Ó ló máa pay fún nǹkan tó ṣe. Wọ́n ní nǹkan tó sọ, nǹkan tá a gbọ́ nìyẹn, nǹkan tó ló sọ nìyẹn. Wọ́n ló ní gbogbo àwọn obìnrin tí Kábíyèsí ń fẹ́ yóò personal gain tí Kábíyèsí fẹ́ gain lára wọn náà fi ń fẹ́ gbogbo wọn. Ẹ̀yin èèyàn lé, bá a ṣe gbọ́ nìyẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi láṣálẹ̀ yìí, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di o. Ọwọ́ tẹ́ fi ń tẹ subscribe, like, share, ọwọ́ yẹn ò ní kàn sàlẹ̀ àpò òkè. Lọ́lá yín máa lọ ní agbára Ọlọ́run. Ẹ ṣé mo dúpẹ́ o. God Almighty will bless you. Please share this video, like and subscribe.